Ẹ jẹ́ ká wo àwọn shortcut márùn-ún kan. Alákọ̀ọ́kọ́ ń sìn pé mo fẹ́ fi new row síbí báyìí, tí n bá click síbẹ̀ yẹn, màá ṣe control shift àti plus, mo fi gba new row nìyẹn. Tó bá jẹ́ column náà ni tí mo select control shift àti plus náà ni, á fún mi ní new column. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo fẹ́ fò láti column A yìí sí ìgbẹ̀yìn, màá ṣe control àti end, ó gbé mi lọ sẹ́yìn nìyẹn. Tó bá jẹ́ pé mo fẹ́ wá sísàlẹ̀ pátápátá iṣẹ́ mi, màá ṣe control àti page down or arrow down lórí keyboard mi. Ìyẹn náà a lè lò yẹn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mo wá ti select cell kan sí i àbí row kan bí mo ṣe ti select eléyìí sí, mo wá ti kúrò ńbẹ̀, mo ti scroll wá sísàlẹ̀, mo wá fẹ́ padà sí cell tí mo ti select yẹn, mo lè ṣe control pẹ̀lú backspace, á dá mi padà síbi tí mo ti ń bọ̀. Ẹ wo table yìí sìn, kò sí filters ní ẹ̀gbẹ́ àwọn headers mi yẹn. Tí n bá ṣe control shift àti L, ó máa tètè bá mi fi filters sí i tí mo lè máa lo filters tí mo lè sort wọn. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Èyí tó gbẹ̀yìn ni pé a fẹ́ tètè ṣe àròpọ̀ lójú data wa sí i, tá a bá ti tẹ alt àti equal to, a máa lè tètè ṣe auto sum bẹ́ẹ̀.